Akin gbogbo ẹni gbogbo wa gbogbo tẹ bá ti ń bọ wa lórí ẹkọ wa ìtòrí wákàtí kan ọdún igbákejì ààrẹ alága yẹmi òsínbàjò tọ́jà igbákejì ààrẹ orílẹ̀-èdè nàìjíríà wa ibi wọn ti jẹ ìdíṣẹ́ ọlọ́run alàyè òun náà ni a ti ń polongo láti ọjọ́ ìwípé ẹgbẹ́rẹ̀ tí máa kó wọn gan wọn sọ yorùbá pàtó gẹ́gẹ́ bí ọmọ oòdùà wọn á sọ yorùbá gbogbo máa gbọ́ pé ẹni ànfàní láti mọ oríṣiríṣi lẹnu igbákejì ààrẹ pápá jùlọ àwọn ìbéèrè tí ẹ ti ní lọkàn láti máa béèrè torí àǹfààní á wà fún yín láti fi àtẹ̀jíṣẹ́ yín máa ránṣẹ́ sí wa sí ọ̀jọ̀gbọ́n yẹmi òsínbàjò tí wọn á bẹ̀ máa da yín lóhùn ẹ wá nǹkan fìdílé wákàtí kan gbàgbọ́ pẹ̀lú igbákejì ààrẹ. Ó ṣàkíyèsí ọkàn àti igbákejì ààrẹ lẹ́yìn tó bá kàn ní ó jábọ́ kò fọ́ wọn ni wọ́n tó ṣe dírámà àjímà lù àrílù ẹ̀fẹ̀ gbé pa wọ́n ní bí bàálù bó ṣe jábọ́ báyìí pé wọ́n kàn ní wọ́n wájú rẹ̀. ṣé bẹ́ẹ̀ ló ṣe rí lóòótọ́ tó ní jàdọ̀ pé ọ̀rọ̀ òkèrè bí ò bá dé kọta á dé kan. ẹ ṣe ọmọ kí gbogbo àwọn olùgbọ́ wa kí gbogbo yín o gbogbo iṣẹ́ ń gbọ́ wa káàkiri káàkiri nàìjíríà kí ẹ ṣe o ẹ kú dédé ìwò yìí. ẹ jẹ́ ká kọ́kú bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ náà lóòótọ́ òjíṣẹ́ ọlọ́run lè jẹ́ ṣé òjíṣẹ́ ọlọ́run ti yí ó máa ń gẹ́lẹ́ rẹ̀ ni pẹ̀lú bóòlù ẹ ṣe yọ fóònù ẹ̀kọ́tà. orí ọ̀fẹ́ ọlọ́run ni o kò sí mímọ̀ ṣe kan bẹ̀ rárá mi ò gbàdúrà kẹ́mi kankan ó wà nù irú jàǹbá bẹ́ẹ̀ torí tí jàǹbá bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀ ẹ ti ẹ̀ nímọ̀ bóyá ẹ kú ni o bóyá ẹ yé ni o ọlọ́run kan bá a ṣe ni ọlọ́run yọ wá nù irú ìlú ńlá gbogbo ìtàn sọ pé bóyá ajáde dídá wà ń bì kan yẹn irọ́ ni gbogbo yẹn ọlọ́run lẹ́dùnmáre jésù kristi ló yọ wá ní ewu rẹ̀ kò sí kankan nu wa tó fara pa rárá bẹ́ẹ̀ ṣe pọ̀ tó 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 bẹ́ẹ̀ ṣe ṣe kò wá dàmú tútù tèyí lọ́kàn àwọn èèyàn wòye pé irú ọkùnrin wò rèé pé ẹni tó bá fojú kan ló jàǹbá bẹ́ẹ̀ àti ẹ̀ tó wá gẹ́sẹ̀ fún mo tó fẹ́ gbẹ́sẹ̀ wọnú màálùú àá ìfàtẹ́yìn yẹn á wà á dàbẹ̀ ní ká kí n tó ti ṣẹlẹ̀ sílẹ̀ kó má ṣẹlẹ̀ lẹ́ẹ̀kejì kí ló fún yín ní ìgbóyà pé iṣẹ́ yìí ṣiṣẹ́ ni fẹ́ẹ̀ káà rẹ̀. torí ẹ̀mí mọ̀ pé nǹkan tó lọ́n fi dá wa sí ni pé ká máa ṣiṣẹ́ tá à ń ṣe lọ àyànmọ́ dẹ̀ wá nú ẹ̀ nígbà tí ọlọ́run dẹ̀ ni pé bá ṣe fẹ́ ṣe é náà ni ká máa ṣe lọ ta bá rí jàǹbá lọ́nà ta bá rí nǹkan kan lọ́nà tó dẹ̀ fi yọ wá nú ẹ̀ káwá là ń sá padà kí là ń sá padà fún a lè sá padà láti máa lọ wájú ni wájú wájú láti máa lọ nǹkan tí àwa tí ọlọ́run sọ sí mi lọ́kàn nìyẹn pé kọ̀tà ti yọ inú ewu yìí kọ̀tà ti yọ inú ewu yìí ni pé iṣẹ́ ta fún yín ṣe ẹ máa ṣe lọ ni ẹ sì parí ẹ máa ṣe lọ. pé ṣé wàá ṣiṣẹ́ ètò tẹ́ ẹ lọ mọ́tò tẹ́ ẹ ló sì pẹ̀lú báàlú lọ́tò báàlú ló sì ẹ má bínú kó o béèrè léde ó wàá di ọjọ́ tó yẹ kí á tẹ̀ka wọ́n sún wájú ṣé kò tó mi àárẹ̀ ẹ̀sìn lọ́kàn àwọn kan bẹ́ẹ̀ àwọn ẹgbẹ́ kejì náà kọ́kọ́ sọ ẹ̀ nígbà tí wọ́n rí pé torí president tẹbámọ̀ ààrẹ muhammadu buhari wọ́n ti lọ sí katsina èmi ti wà ní èkó níbi tí ma vote ní tèmi náà tó máa dìbò mí ní vgc tí ma ti dìbò mí gbogbo àti wà ń lè gbogbo àti rẹ tẹ́bà ti ẹ̀bọ́ lẹ́nujọ́ mẹ́ta ẹ̀ ni president sọ pé 4:35 a.m. mò ń gbọ́ pé bí àní dìbò mọ́jọ́ yẹn kò sẹ́nìkankan àfàwọn alárekèrèkè gbà wọ́n lè máa sọ pé ẹnìkan mọ̀ ń pẹ́ páwa mọ̀ ń pẹ́ wọ́n ló ṣẹlẹ̀ tẹ́bà wo gbogbo ẹ̀ lọ tẹ́bà wò bọ̀ nǹkan táwa rí tó ṣẹlẹ̀ ni pé àwọn inec wọn ò ronú sí ọ̀rọ̀ bọ́n ṣe máa pín
gbogbo awon kan ta ma lo sunu won gbogbo awon egbe gbogbo eroja so pelu e won ronu ti dada bo se ma de gbogbo bi te ko de ni nkan bi ni nkan bi two tan se so two year njo o da pe state marun lo ti lo je ti ri gbogbo nkan te kan ri gbogbo eroja te kan ri fun idibo yen ko nkan te mi ro ko sele ni e o de dun agan o dun mi gan o dun gbogbo agan awa ti e ti sanwo fun awon eje gbogbo eje kan ma wa ni ko ni gbogbo awon eyan kan ma ba wa sise ni jo won ti fun won lo te ba le ni fun yan lo kan se se to ba tun di gbogbo awon ti gbogbo awon kan ma se eje ti gbogbo awon lati fun lowo won lati go debe gbogbo o tan fun ma jeun gbogbo tan fun ma wa nbe kan ko ba tun ti jo mi mo mo de ti mi de ti lo elomi ti travel elomi ti ti rin rin ajo re pete kaakiri elomi rin rin ajo lati lo se oro idibo na gbogbo awon ton wa nje gbogbo yen gbogbo so ko ti e sin kankan en to ba ti e so pe nikan mo bi o mo e won yen alare ke boya ka ti eleyi ti leyin pa en ti awon yen kan pe ude ajo i like lo to se won le ase lati pa se para won to ki lọmọ láì ṣe pé wọ́n gba yọ̀ǹda nǹkan tí bí dófin ló wá ṣe rí ni pé inec jẹ́ gbogbo inec yẹn àwọn ilé gbogbo iléeṣẹ́ inec yẹn wọ́n ní òmìnira wọn dádúró pátápátá tọ́n bá dádúró tí ààrẹ bá lè sọ fún wọn pé ẹ lọ ṣe báyìí ẹ má ṣe báyìí ẹ ṣe báyìí Aare náà wà nù àwọn tán díje yìí àwà nù àwọn tán díje yìí nítorí náà ni wọ́n fi ń láti dádúró pátápátá inec fún rẹ̀ nǹkan tí òfin wa sọ ni pé inec ló máa sọjọ́ ká máa ṣe election àwọn náà máa sọjọ́ ká máa tán máa àwọn fúnra wọn náà máa sọ ẹni tó wìn àti ẹni tó borí àti ẹni tí ò borí àwọn náà máa sọ àwọn náà náà dẹ̀ máa sọ pé tẹ́yẹ ò bá ṣeé ṣe o kò ṣeé ṣe ìjọba ẹ̀ la máa fi sí o àwọn náà máa ṣe àwọn láṣẹ pátápátá kò sẹ́ni tó lè dá sí àwọn fúnra wọn náà máa ṣe nǹkan tó fi bèrè lọ́wọ́ wa nìyẹn ó yẹ àmì ẹlòmíràn sọ pé ó yẹ kẹ́tẹ̀ bèrè lọ́wọ́ ààrẹ náà pé ẹ àfẹ́ ṣe o àbá fẹ́ ṣe o ó yẹ kán tẹ̀ sọ ṣá o pé kán sọ pé òkè o kọ́ tá a fẹ́ ṣe leléyìí o ṣùgbọ́n bá a ti ṣe rọrùn rẹ̀ kọ́ ẹ̀ ṣá. ó wá rí bẹ́ẹ̀ nísìnyí ni wọ́n a ti rí pé gbogbo ẹ̀ ló ń dọ́rọ́ lẹ́yìn tó ń lọ sí àlàáfíà wọ́n fi wá fagilé ẹjọ́ àwọn àwọn ẹ̀ṣẹ̀ ìwọ́n ti ń lè ṣe láti bàtẹ̀ sí dé epo gẹ́gẹ́ bí igbákejì ààrẹ àti gẹ́gẹ́ bí ìjọba apc gan ṣe rí pàápàá jùlọ wọ́n pèkọ́ ní special investment program èyí tí empower kaná ya wọn lówó owó ìjà lọ́jà owó láti fi ṣòwò owó láti fi ṣe nǹkan àwọn kan bẹ́ẹ̀ pé torí òṣèlú lẹ́yìn gbogbo yàtọ̀ wòyàn lè ní fẹ ìjọba tó wà lóde ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ṣàlàyé fún ẹni tó ń bá wa lọ́wọ́lọ́wọ́ kí ni àwọn ètò yìí wà fún. àti bẹ̀rẹ̀ bá a ṣe wọ̀jọba báyìí kátẹ̀ tó wọ̀jọba la ti sọ pé àwọn nǹkan ká máa ṣe rèé nítorí pé ọ̀rọ̀ mẹ̀kúnù ó jẹ ààrẹ wa lógún púpọ̀ ó dẹ̀ jẹ gbogbo ẹgbẹ́ wa apc lógún torí náà la fi pinnu pé a ń láti wá bá a ṣe máa fò gbogbo àwọn nǹkan tó jọ mọ́ pé káwọn èèyàn máa rí ṣe káwọn èèyàn máa rí jẹ ó dẹ̀ pọ̀ púpọ̀ nínú wa ẹ̀ ṣe é mọ̀ pé 2010 sí 2014 la pa owó jù nínú owó epo la pa jù nínú láti ṣe ń pa owó yẹn ni à ń rí pé àwọn èèyàn wọ́n ṣì ń ya kálípà sí wọ́n ṣì ń jìyà sí kì í ṣe ìyà kékeré o nǹkan tí òyìnbó pè ní extreme poverty tí wọ́n máa rí rárá nígbà míì àwa ta wà láàrin ìlú báyìí a mọ bó tiẹ̀ ṣe ń lé tó fẹ́ lòmíì tó wà ní gbogbo àwọn àgbègbè káàkiri tó lé káàkiri ó lé púpọ̀ ẹlòmíì ò tiẹ̀ lè sọ pé báyìí báyìí ló máa rí jẹ lọ́la kò tiẹ̀ lè sọ pé ẹ̀mí ìbọn pàpà oúnjẹ tó máa rá pé nítorí náà la fi pinnu láti bẹ̀rẹ̀ pé a ń láti wo ọ̀rọ̀ pé kéèyàn má rí jẹ má rí mu ẹ máa wúrò nǹkan tá à ń pè ní school feeding ètò tá à ń ṣe fún ká máa fún àwọn ọmọléèwé ní àwọn ọmọléèwé àkọ́bẹ̀rẹ̀ ni ká máa fún wọn ní oúnjẹ kan lóòjọ́ nǹkan tá a fi ṣe yẹn ni pé tí ọmọ kékeré tọmọdé tí ò bá róúnjẹ gidi kan jẹ lóòjọ́ tó bá yá
kuma bere si japolo e la mo se abe ti da ko ni ja papa a ma japolo e la sugbon nkan to ti e o buri ju npa en ni pe ki se pe nkan ba japolo omode la mo to ba ya ko ni se yi pada mo aye pada ti en ti mo mo se ma dagba ni won de tin so yen fun wa ti pe World Health Organization tin so yen fun wa ti pe pe ah gbodo ka won mo ile an lati ma ri pe won run jeje nkan ta fi bere fun fi di yen ni. This is 9.2 million children. Lo jojumo, I'm following them. 9.2, lower by 26 states. That is 26 states. 9.2 million. I said, go carry both states, Nigeria. But I want to let them follow them. No. I said, Jabaluri, states to say, Anambra, to say, Koko, Japani, Kotanso, Anambra, JGPT. Anambra and Japania, Imo and Japania, Bajin Soy, Quara and Japania, though it is in Quara. Abia, Japania, Oko Melwan, a coat even, see Japania. A coat even, see Japania. I said, you should not have to get us all one day. I didn't hear the last thing that will open up and say, I won't come see my Japanese, old Japan on Monday. Sherry Bashin, she's in the place. I want Joba to let go. Àwọn gan-an láti sọ fún wa pé a ti ṣetán láti bá ìjọba àpapọ̀ ṣe ọ̀rọ̀ oúnjẹ torí ó ní oríṣiríṣi nǹkan tán láti ṣe. Àwọn ìjọba ìpínlẹ̀ ni wọ́n máa lọ wá àwọn tó máa ṣe oúnjẹ. Nǹkan táwa ń ṣe ni pé owó là ń fún àwọn náà máa wá àwọn tó máa ṣe oúnjẹ, àwọn náà máa wá bá ṣe máa san owó fún wọn, àwọn náà máa yan bank torí gbogbo àwọn tó ń ṣe oúnjẹ yẹn à ń fún wọn lówó yẹn. Tara ni kì í ṣe pé bóyá à ń tán òkìkà tọwọ́dọ́wọ́ tara ni tó bá ti ọjọ́ máa ti sọ pé ìwọ ló lóúnjẹ fún òyìnbó àfún ẹlówẹ̀ ṣùgbọ́n kì í ṣe pé àkàn fún èèyàn ní contract àwọn lóúnjẹ wọ́n máa wà ní àgbègbè iléèwé yẹn gbọ̀ngàn ni so gbogbo ètò wọ́n ti máa ṣe nǹkan kan yẹn state la fi yẹn sí lọ́wọ́ táwọn bá ti sọ pé a ti ṣetán ìjọba àpapọ̀ ti ṣetán láti bẹ̀rẹ̀ sí ṣọ̀rọ̀ oúnjẹ yẹn lọ torí owó la kò máa fún wọn tó máa sọ pé àdé máa fún wọn lóhùn ọdún. ìyẹn tí tó yẹ ti di àwọn ọlọ́jà àtẹ̀ṣe kó tó wọ́n ti pé ẹni bọ́ọ̀lù ẹ̀ ṣáájú ẹ̀ jù. bẹ́ẹ̀ni ṣẹ́rí ẹ mọ̀ nǹkan tí mo ti ẹ̀ fi. bóyá kí ó ní pé àwọn owó yìí àwọn owó kéréjìlẹ̀ ìṣẹ́ ń fún àwọn ọlọ́jà nínú ọjà yìí pé àwọn gbọ́ pé kò sí olùdúró fún wọn pé ọ̀nà owó lẹ́sí bá a fẹ́ gba owó yẹn padà. ẹ jẹ́ kí n tiẹ̀ kọ́kọ́ ṣàlàyé ọ̀rọ̀ owó ìnáwó trillion yìí ṣe é trillion money yìí nǹkan tí ara nǹkan tí mò ń sọ lẹ́ẹ̀kan yẹn pé ọ̀rọ̀ bí mẹ̀kúnù ṣe máa rí tó máa rí jẹ tó máa rí tà tó máa rí ṣẹṣẹ nǹkan tá a fi ṣe social investment program nǹkan tá a fi ṣe social investment program nǹkan tá a fi ṣe trader money nìyẹn torí àwọn tí tó pọ̀ jù tó ń tajà ni àwọn ọlọ́jà kékeré kéréje àwọn náà pọ̀ jù tẹ bá wò wọn káàkiri àwọn náà pọ̀ jù àwọn alátẹ náà pọ̀ jù káàkiri nítorí náà la fi ní pé ìgbà ẹ jẹ́ ká wá bá ṣe máa ṣe nǹkan fún àwọn alátẹ yìí káwọn náà lè máa rówó díẹ̀ rajà amẹ́ríkà tẹ bá wà tẹ ẹlòmíì gbogbo nǹkan tó wà látẹ ọ̀tọ̀ 2000 naira ìní gan 1000 naira gbogbo nǹkan tó wà bẹ ètò ń tàgbálùmọ̀ jẹ́ pé gbogbo àgbálùmọ̀ ẹ̀ gan bóyá 1000 500 nítorí náà la fi ní à ń láti wá bá ṣe máa máa fún wọn lówó tán fi máa máa ra jà tán fi máa máa gbà ṣùgbọ́n bá ṣe ṣe ni pé à á bẹ̀rẹ̀ pẹ̀lú 10000 níṣẹ́ wúyọ àwọn ọlọ́jà kéékèèké ni àwọn alátẹ ni ò kì í ṣe àwọn aládàálá ò kì í ṣe àwọn tẹ́ pé wọ́n ní ṣọ́ọ̀bù bí àwọn ọmọ aláṣọ. nítorí náà bá ṣe ń ṣe ni pé a fún ẹni 10000 tó bá ti san 10000 náà padà láàrin oṣù mẹ́fà wàá gba 15 tó bá san padà wàá gba 20 tó bá san padà wàá 25 bẹ́ẹ̀ lọ bí 100000 ṣe rí ààrẹ nìkan lọ́wọ́ èèyàn tó máa bá wọn dúró fún 10000 ṣe rí ara nǹkan tí ò fi jẹ́ kí àwọn èèyàn lè máa ti ẹ̀rọ owó gbà kán dẹ̀ máa rówó ṣòwò ni gbogbo nǹkan tá a máa sọ pé ara nǹkan tí ó ń láti wá wàá lọ mú èèyàn kan wá wàá lọ mú wàá mú nǹkan kan wá wàá tún fi nǹkan kan dúró wàá mú èèyàn wá wàá tún mú nǹkan ní ẹ̀kan wá kò fi máa dúró nǹkan tí ta bá ṣe yẹn àlè kò ta bá ṣe yẹn ẹni tó ẹ pé gbogbo nǹkan tó ní lọ́wọ́ 1000 ta ló máa bá dúró ta ló máa lóun fẹ́ gba látẹ dúró ṣùgbọ́n nǹkan táwa fi mọ̀ pé wọ́n máa kán yẹn padà ni pé a ti rí kán ṣe káàkiri ìlú mi o india wọn ti ṣe ní india a ti rí kán ṣe ṣùgbọ́n nǹkan tó wá tún dùn pẹ̀ ni pé tẹ́ bá ti sọ fún èèyàn pé tó bá dáwọ́ ìpadà wàá gbà sí o àgbà tó jọ lé lọ
atẹtiri pe won won da pada adan fun won ni mi mi ba se se ga se ri bon bon de se fun won lowo ki se pe awoja a npin owo ki se be ah ah se ri pa awoja o ti o o ti o e ma bo se ri bon se se sensor e mo ba bon ye de sensor ta won mo ma kiri to ma ya foto to ma gba gbogbo gbogbo nkan gbogbo baba ye pe detail oruko photo gbogbo le to gbe gbogbo alawon yen alawon company je pe nkan ton se ni awon yen ma koko wa won kiri gbogbo oja ka te fi won koko se gbogbo yen ton ba se yen ton lori phone won ni won ma ti ton ba ti se gbogbo yen ton won wa ba se fun olowo yen ki se pe won fun won ni ka alert mo ma ri lori phone won ton ba ri alert lori phone won a se wa lo fi alert n gba owo so ki se pe boya bank ni bank or won ni agent atun lawon agent kan le tun won lowo bank tabi agent orisi anywhere won fi le gbowo o da lo to die na ni won to ma ba da pada lori phone won won le da pada lori phone won le da pada lori agent won le da pada lori phone won na pada ton ba lo pe yeah so ka kiri ba se se ka kiri ka kiri ni ṣugbọn si oro ton beere pe oro ti pe bawo ni ke to tell you the text message okay get the text message okay pe mo da ke ba pada bawo da ta na so down okay down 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 wọ́n wá bá wọn náà ṣe máa rí ṣe wọ́n ṣe máa rí jẹ́ ẹ̀ nǹkan tí ó ti yẹ pé ìjọba ló dẹ̀ lè ṣe nǹkan tí a fi wá fẹ́ dá people money bank lẹ́yìn pé báǹkì yóò nǹkan tó kọ̀ máa máa ṣe nìkan nìyẹn àní ṣe àfẹ́fẹ́ dá yẹn lẹ̀ ṣe mọ̀ pé bank of industry ló ń ṣe àwọn náà ń ṣe ilé ìtànṣe ò kì í ṣe government fúnra ẹ̀ o no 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 gbogbo trader money gbogbo ìtànṣe bank of industry ló ń ṣe o no bank of industry ló ń ṣe ṣùgbọ́n government ló lówó bank of industry àwọn náà ń ṣe gbogbo nǹkan tí mo ń sọ àwọn náà máa ń yan àwọn tó ń lọ wá àwọn kiri ọjà àwọn náà ń sanwó àwọn náà ń gba owó padà. Ó túmọ̀ sí pé kò sí ìjọba kan tí ó lè gbégbé sẹ́dẹ̀ yìí gbé. Kò sí. Torí pé awuyewuye tó mọ ní pé gbogbo tí wọ́n ṣe iná torí ká lè dìbò fún wọn ní jàre gbogbo àwọn ògbẹ́lẹ̀ tó ń gbé ká lè sọ báwọn ní àwọn nínú. Ṣẹ́rí kò sígbà tí wọ́n tà ń sọ̀rọ̀ kò sígbà tá à ń ṣe afẹ́ tí ò bá rí nǹkan tó ń lọ káàkiri ìlú tí ò bá rí pé ebi ń pa àwọn èèyàn. ẹni kan ló dé àmọ́. ẹni kan ló mọ ẹni tó bá ń sọ pé nítorí ìbò ni wọ́n fi ń ṣe ṣe rí nǹkan tèmi tiẹ̀ fi lọ sún àwọn ọjà ẹni pé a ti kọ́kọ́ ṣe kan tó jẹ́ market money tá à ń fún àwọn ọlọ́jà àwọn tó ń wà nínú ẹgbẹ́ alájọṣẹ́kù à ń fún àwọn èèyàn ní owó téèyàn bá sí ìyá ọlọ́jà táwọn ọlọ́jà bí ogún bí mẹ́wàá mógún tán bá wà ní ẹgbẹ́ alájọṣẹ́kù à fún wọn lówó ìyẹn là ń pè market money ìyẹn fáwọn aládàńlá díẹ̀ ká tó bẹ̀rẹ̀ ti àwọn ní aláàfẹ́ jẹ̀bi trader money nígbà tá a ṣe gbogbo market money yẹn ẹ jẹ́ mọ̀ pé a fẹ́ ṣe tó 1 million over 500,000 ó fẹ́ tó 1 million tá a ṣe ń gbà yẹn àmọ́ àwọn alájọṣẹ́kù ẹgbẹ́ tí mò ń sọ yẹn kò sẹ́ni tó gbọ́ ń pẹ́ ṣe mọ̀ pé kò sẹ́ni tó gbọ́ àwọn èèyàn ní kí náà ti ẹ ṣe gan pàápàá wọn ò ṣe nǹkan kan àgbọ̀ ń pẹ́ nǹkan tèmi fi ní trader money o tó bá ti bẹ̀rẹ̀ lọ́jà kàn lọ́bẹ̀ èmi kàn máa ń lọ sọ́jà káàkiri ni èrò máa bọ̀ gbogbo state tá a bá lọ náà ọ̀nà máa ya síta ṣẹ́rí àákàn ń lọ pé ká fi lè jẹ́ kí gbogbo àwọn èèyàn mọ̀ pé iṣẹ́ yìí kan tá à ń ṣe rè kó fi yé gbogbo àwọn èèyàn kó fi lè torí tá a bá ṣe bẹ́ẹ̀ bá ṣe ṣe market money tí àwọn èèyàn ní àwọn ọmọ nǹkan tí wọn máa fún ọmọ tí ẹ mọ àwọn tí ẹ gbọ pé wọn ti ẹ ṣe ṣùgbọn eléyìí o ẹni ò tí ì mọ ẹni tí ò tí ì gbọ ọgbà ṣe dá mọ ni. bọ́bẹ̀ bá ní ọjà kan bó máa jẹ́ pé kò sí orúkọ bẹ́ẹ̀ sọ pé àwọn èèyàn ń gbọ orúkọ káàkiri tó jẹ́ pé wọ́n ń káàkiri kó tó di pé wọ́n mọ àwọn tí wọ́n mọ owó bẹ́ẹ̀ bá ní ọjà kan tó jẹ́ pé orúkọ tèmi ò sí lára àwọn tí ẹ mọ ṣe ṣe mo ní àǹfààní. ṣe gbogbo ọjà tá à ń lọ làwọn tí wọ́n gbọ orúkọ àwọn ilé alátẹ 2 million alátẹ la ṣiṣẹ fún gbogbo nàìjíríà ṣùgbọ́n afẹ́sọ̀rọ̀ ẹ di 10 million nísìnyí afẹ́sọ̀rọ̀ ẹ di 10 million alátẹ
àfẹ́ṣe 10 million alákẹ́rẹ́. Tí ìdìbò bá ti kọjá padà sí. Lábá padà lágbára Ọlọ́run. Bá ṣe máa. Ẹ̀sọ́ mo wà yín sí ẹ̀jẹ̀ ara ilé mo ṣe padà bọ̀ Aare igbákejì Aare alàgbà Yemi Osinbajo. Ó wà ní ìkàlẹ̀ láti lè bá wa sọ gbogbo bí wọ́n ṣe ṣe ìjọba sí àti ibi tá a tún lọ táwọn ṣe nẹ́ẹ̀sì lẹ́wọ̀n. Àwọn Nàìjíríà yìí tí gbogbo wa ní kó máa gbọ́dọ̀ bàjẹ́ torí kò sí bòmíràn tí a lè lọ àjò rẹ̀ dàbí ilé ẹ̀jẹ̀ ká fowó pọ̀ ká fi mọ̀ ṣọ̀kan gbé Yemi gbé. Ẹ káàbọ̀ padà fún ẹ̀tọ́ wa ẹ̀tọ́ yín èyí tí a bẹ̀rẹ̀ wákàtí kan pẹ̀lú igbákejì Aare alàgbà Yemi Osinbajo. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ará ilé ẹni tí ẹ ti láǹfààní láti fi àtẹ̀jíṣẹ́ yín sọwọ́ mo rò pé ẹ̀sìn ń gbọ́dọ̀ lọ́kàn òjọ̀kan ẹni tí ẹ bá sì tún ṣe tán láti tún béèrè àwọn ìbéèrè ayé wà láti fi àwọn àtẹ̀jíṣẹ́ yín sọwọ́ sí wàbá ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ ọ̀jọ̀gbọ́n Yemi Osinbajo ọkọ̀ gbòógì lára ohun tí ìjọba ẹni àti Aare ilẹ̀ Nàìjíríà pèrè Aare wa Buhari ní tí wọ́n fi gbọ́gbọ́n tí wọ́n kà ní gbọ́gbọ́n pé ìwà àjẹbánu ó gbọ́dọ̀ wọlé pátápátá ìwà àjẹbánu gbọ́dọ̀ wọlé pátápátá eléyìí wọ́n ti ń ṣe gbogbo ti ìwà àjẹ́ ìwà àwọn èèyàn kan wọ́n sọ pé ẹ wo ìkọ̀kọ̀ náà ni omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ni pé àṣepọ̀ tó wà lọ́dọ̀ wọn náà ẹ̀yẹ dáwọn náà ti wá hùwà àbàjẹ́ tá a mọ̀ dáadáa ni ó ṣe jẹ́ bá dọ́dọ̀ wọn ni ó dàbí pé àwọ̀ mi máa rí òfúfún lẹ́lẹ́ ká má ti darapọ̀ mọ́ wọn ìyẹn ìdíní. Ẹ̀bọ́dẹ sọ̀rọ̀ ni máa ń gbọ́ that corruption. Ìjọba yìí ṣé bẹ́ẹ̀ náà ló ṣe rí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣàlàyé gangan náà. Ṣé rí ọ̀rọ̀ olúwa yìí nǹkan tí ó dàrú wa lójú nǹkan tó fa bí ìlú wa ṣe fà sẹ́yìn jù ni ọ̀rọ̀ jẹgúdú jẹrà ẹ̀. Báwo ló ti ṣe pè náà ní àjẹbánu. Àjẹbánu. Nǹkan tó bà lówà jẹ́ púpọ̀ jù ni. Lẹ́ẹ̀kan mò ń sọ fún yín pé ní ọdún 2010 ti 2014 ọdún mẹ́rin lápá owó tó pọ̀ jù lọ́rọ̀ epo látijọ́ ta ti rí epo yo ní 1958 àárín ọdún mẹ́rin 2014 lápá owó tó pọ̀ jù látijọ́ ta lórílẹ̀-èdè Nàìjíríà láti padà ti rí epo 4 years láti owó tó pọ̀ jù ṣẹ̀rí téèyàn bá pa owó tó pọ̀ tó yẹn torí ìgbà yẹn ni epo ó jẹ́ $114 fún barrel kan $110 to $114 àti ìgbà yẹn ó ti padà gbàgbà káàkiri ìgbéjọba $28 nígbà tá a tọgbọ́n méjìdínlọ́gbọ̀n ṣùgbọ́n ẹ jẹ́ ká tẹ ẹ jẹ́ kí n tẹ kọ́kọ́ ṣe àlàyé eléyìí ṣe rí láàrin ọdún mẹ́rin yẹn gbogbo àwọn ìlú káàkiri kan ń tepo báwa náà ṣe ń tepo ìgbà yẹn ni wọ́n kọ́ gbogbo nǹkan tó yẹ kán kọ́ títí o réèwé o iná gbogbo ẹ̀ wọ́n kọ́ gàdáńgbà gbogbo àwọn saudi arabia gbogbo àwọn ìlú káàkiri tó ń tepo báwa náà ṣe ń tepo tó yẹ pé gbà yẹn ni owó epo lọ sókè gan kí là wá ṣe nígbà yẹn. Gbà lógún yẹn wọ̀ nǹkan táwa fi ń tàn sọ pé grand corruption yẹn ó lè ni wọ́n jàǹgbà wọ́n jí owó yẹn ni púpọ̀ nu owó yẹn náà fi ṣe nǹkan gidi kankan púpọ̀ nu owó yẹn ẹ jẹ́ kí n fẹ́ àpẹẹrẹ kan Lagos Kano Railway kí ni ojú ní 2010 to 2014 yẹn $383 billion ni o Lagos Kano Railway gẹ̀rẹ̀ $12 billion ni wọ́n kó wà ní bọ́jẹ̀tì ó wà ní gbogbo ẹ̀ngbà yẹn o ni wọ́n ṣe àkànjọ́ pé owó ń lọ owó ń bọ̀ àmọ́ tó tán kó sí ṣùgbọ́n ṣe táwa fẹ́ bẹ̀rẹ̀ sí ṣe kò sówó àkọ́kọ́ láti yá díẹ̀ nú ẹ̀ káwọn mọ̀ sàn díẹ̀ nú kọ́tà ń yá lọ́wọ́ china yá díẹ̀ lọ́wọ́ china tẹ́ bá mọ̀ àṣẹ̀ṣẹ̀ commission Lagos Abẹ́òkúta Ìbàdàn láṣẹ commission ní ọ̀tọ̀ tó kọjá ẹ̀ nǹkan tó yẹ ká ti ṣe ká ti parí ṣùgbọ́n ó yẹ kí aráàlú béèrè lọ́wọ́ wọn pé kí lẹ wá owó yẹn ṣe ó lè nájà ìkejì ẹjẹ tí ń sọ mi Lagos Ìbàdàn expressway àwọn tó ń kọ́ Lagos Ìbàdàn expressway ń jọ sí kò gbà wọ́n lọ́dún mẹ́ta o èèlò ni láti kọ́ Lagos Ìbàdàn expressway tẹ bá mú $1 billion nínú 383 yẹn adébìnrin kí ni òfin yìí ṣe kí ni òfin ṣe àfẹ́báwò òwe tẹ́gbá ṣíwèé tẹ́gbá wò ó lè náà ní 1 dm àwáṣẹ́ wa bẹ̀rẹ̀ sí ṣe ẹ̀ ń ṣe
Aare Muhammad IGBAKEJI ọba bayi lo ti so pe ah mu nkan tuntun kan se o e je ka pari nkan to wa nle Lagos Kano ton pe ton be ton se Lagos Kano Lagos Ibadan expect you and I ti pari e ma wo itape wori re wo itape wori ibi ti iron o wa ibi je pe ka ba le se a se pari re o 35 years nothing so far oh and budget lẹ́nu ọdún mẹ́wàá tó kọjá ẹ̀ náà ah bọ́jẹ̀ tó gbà gbogbo wọ́n máa fowó síbẹ̀ wọ́n máa fowó síbẹ̀ òun kò jẹ́ náà òun kò jẹ́ second Niger bridge ńkọ́ àwọn ìbò náà second Niger bridge 2014 wọ́n commission ẹ̀ ṣe mọ̀ fúgbà tán commission ẹ̀ wọ́n ti design ẹ̀ gbọ́ pé èèyàn commission kan láì design wọ́n láwọn fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ wọ́n lọ bẹ́ẹ̀ wọ́n gbé dé second Niger bridge president fun rẹ aare wa fun rẹ lo pe ni pe an lati pari ikini ati mowo ka ma fi se ati mo soto se mo pe enikeni to ba ti fe so kankan pa Muhammad Buhari o mo pe o le ji owo ta fe bi se project o ko je sen to ma te jabe ota egan to le ji o mo pe ki so le ko je ni gbole laye ko se ni kankan to le fowo kan wo yan ta fe se se nkan ti important pe ni grand corruption ki ti e soro contract nkan ta rí níjọba tó kọjá ẹ ìlú àwọn ìjọba àwọn pdp tó kọjá ẹ nkan ta rí ń bẹ ni pé a ti máa lọ jí owó tààrà nínú níbi tá à ń tọ́jú owó gbogbogbò aráàlú sí àti máa jí tààrà ìyẹn gangan ló ń jẹ́ grand corruption pé kì í ṣe pé wọ́n lọ ṣe contract tó wọ́n ń gbowó ń bẹ̀ irọ́ pé wọ́n kàn ń gba owó yẹn ta sẹ́rí gbọ́kàn jìtà sẹ́rí ìyẹn ṣẹlẹ̀ rẹpẹtẹ níjọba tó kọjá ó ṣẹlẹ̀ rẹpẹtẹ ara nǹkan tá à ń sọ ẹ máa wo pé ká tó ṣe ìdìbò ti 2015 yẹn $292 million ni wọ́n gbà síta wọ́n dẹ̀ pin $292 million ṣẹ́rí $292 million ni tàbá wò lówó ìsìn ó fẹ́ tó ₦80 billion gbogbo owó tá à ń pín fún trader money kọ̀ọ̀kan tá a sọ lẹ́ǹkan yẹn fún 2 million people $20 billion lásán ni o $20 billion ni yẹn o fún 2 million fún àwọn nàìjíríà 2 million $20 billion ni yẹn ẹnìkan o àwọn kan wọn kó $292 million $80 billion wọn dẹ pin láàrin ara tèmi bá rí $80 billion lẹ́yìn gbogbo $10 million dálá fẹ́ ṣe àfẹ́ṣe $10 million tó ká fún gbogbo àwọn nàìjíríà àwọn tó ń kàn án $10 million mẹ́wàá ká fún wọn lówó yẹn òun yẹn là ń pè ní grand corruption pé ìyẹn la kọ́kọ́ dá dúró ní tìjọba Muhammad Buhari pé president ìlú pé ìwọ ààrẹ o lè lọ jí owó tààrà nù nítorí kò já rẹ ìyẹn la kọ́kọ́ dá dúró ìyẹn ni Muhammad Buhari kọ́kọ́ dá dúró pé kò ṣeé ṣe nítorí kò ṣeé ṣe nǹkan tá à ń pè ní treasury single account TSA gbogbo owó wa là ń rí ń bẹ àdẹ̀rẹ́ report ẹ̀ every month iye tó wà ní TSA rẹ gbogbo wa là ń rí ń bẹ kò sẹ́ni kankan tí ò lè rí gbogbo àwọn tó ń kígbe sí àwọn tó ṣèjọba tẹ́lẹ̀ àpòmọ́ náà ló rí bẹ́ẹ̀ nǹkan tó ọ̀gbìn sọ pé à wọ́n dá lè mẹ́rin wọn ṣe torí gbogbo ẹ̀ ló wà ń bẹ̀ lójúmọmọ gbogbo àlàárín lójúmọmọ tí a bá ní ààrẹ tó jó lè àbá tó bá tó yẹ pé o lè ní àti tó yẹ pé o tẹ̀ ní ó fẹ́ máa jọ mólè díẹ̀díẹ̀ pàápàá a máa padà sí nǹkan tí ó ti ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ ìwà ọ̀fọ́n yẹn ìwà olùyẹn ìwà jẹgúdújẹrá yẹn tó kọ́kọ́ máa kó owó yẹn jẹ ṣẹ́ẹ̀rí nǹkan tí ìlú wa ò fi tètè ní ìlọsíwájú kì í ṣe pé kò sówó rọ o lè ní ṣẹ́ẹ̀rí ibi ta fi ń rówó jù ni epo epo dẹ̀ rèé ojoojúmọ́ ni wọ́n ń tà gbogbo owó ẹ̀ wọ́n ń sọ sí ibì kan ni tá a bá mú èèyàn tójú lè láti máa bá wa ṣọ owó yẹn tí wọ́n bá ti jẹ gbogbo ẹ̀tàn kò ní sí owó tó láti ẹ̀ ti ra àti kọ́ hospital àti kọ́ school àti kọ́ city kò sí mọ̀ torí ojú kan là ń pa owó yẹn sí ojú kan là ń pa sí bó ṣe ń wọlé ohun account ni bẹ́ẹ̀ pé èèyàn sí ṣọ́ ọ̀rẹ́ mi ò bí dẹ̀ sọ bẹ́ẹ̀ ó dẹ̀ pé èèyàn sí ṣọ́ èèyàn kó ṣọ́ obìnrin ń tà nǹkan ṣùgbọ́n bí tó bó ṣe ń gba owó yẹn o lè lọ gbà síṣẹ́ o lè yẹn tẹ̀ ń jí owó yẹn lọ lójoojúmọ́ ṣọ́ọ̀bà dúró kò sí ọ̀gbẹ́ báwo lẹ́yìn fẹ́ rí èrè nǹkan tó ń ṣẹlẹ̀ ń lo wa tẹ́lẹ̀. ọ̀pọ̀lọpọ̀ àá tún jẹ́ pé àwọn aláàbò ti tẹ́ táwọn òwò owó náà ní. nǹkan tó fà á nìyẹn ṣẹ́ẹ̀rí nǹkan tó fà á ṣẹ́ẹ̀rí nǹkan tó fà á ṣẹ́ẹ̀rí owó yẹn dẹ̀ pọ̀ owó ń sè nǹkan tó yẹ ká kọ́kọ́ fowó ṣe ni pé ká kọ́kọ́ fi owó ṣe gbogbo nǹkan tí ìlú máa fi lè tọrọ ṣẹ́rí ẹni tó bá pa owó ẹni tó bá rówó pa tó bá ń ṣe business tó bá rówó ń bẹ nǹkan tó yẹ kó kọ́kọ́ ṣe ni pé
e je ran won mi law school o e je ka kole o e je ka gbogbo nkan to ye ka se sa ka se ṣugbọn to ba bere ti se party lojojumo to ba npe owo kiri to ba n sori sisi to ba na owo je to ba n sori sisi ko si bi e bi e se ti to bi oro ilu se ri niyan ti ilu ba kokoro nkan ti ilu ye ko kokoro se ni to e ko ti ti e se to ina e se to railway tori gbogbo ise ti won eyan fe se ile iwosan school gbogbo ise ti ilu ma se lati toro musulmi ni seri te ba ranti awon omode isin le ma ranti won le ma mo nigba oba femi awolo ni western region se mo pe nigba yen se mo pe owo ori na fi se ile eko ofe owo ori ni ile eko ofe lawo owo ori ile ofe mi na owo owo ile owo ori ni a mo pe dagba ti yen atole awo agbagbagbagbo nse nitoto seri owo ile ofe gbogbo owo ori ni nitori pe won fori owo ori yen se mo pe nigba yen àwọn èèyàn inú àwọn èèyàn sọ pé àlówó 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 wọn tún gbowó lọwọ wa ṣùgbọ́n ń sìn nǹkan tá a fi ń yangàn nìyẹn nílẹ̀ káàrò jì nǹkan tá a fi ń yangàn nìyẹn pé à lọ skool àwọn bàbá wa tẹ̀ fi lọ skool sẹ́yìn bó ṣe ń rí nìyẹn tá a bá kọ́kọ́ bẹ̀rẹ̀ akọ́kọ́ dàbí kó nira nǹkan tó fi ń sọ pé owó sí nìyẹn ṣùgbọ́n ẹ̀yẹn máa ń wo nǹkan tó máa ṣẹlẹ̀ ní ọdún tó ń bọ̀ ẹ̀ lọ́dún tó ti bọ̀ ẹ̀yẹn máa ń wo nǹkan tó máa ṣẹlẹ̀ ẹ̀ rí i pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí rí i pé àmàtẹ ara máa ń dùn wa o. Ó sí òye ọ̀pọ̀lọpọ̀ wa àwọn awuyewuye káàkiri nígboro ó náà ni bàbá wa igbákejì ààrẹ ilẹ̀ Nàìjíríà ọ̀jọ̀gbọ́n Yemi Osinbajo tí wọ́n ti ń là ní wa láti àárọ̀. Lára àwọn àtẹ̀jíṣẹ́ tí a gbàsà ẹnìkan mẹ́nuba àti owó oṣù àwọn òṣìṣẹ́ ilẹ̀ Nàìjíríà. Wọ́n ní níjọba àpapọ̀ wọ́n sọ pé iye báyìí ni wọ́n mọ gbà ó ti yàtọ̀ títí tẹ́lẹ̀ àfikún ti wà bẹ́ẹ̀ igbago gan ló fẹ́ bẹ̀rẹ̀ wípé òṣìṣẹ́ àwọn ń jìyà gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ́. Bẹ́ẹ̀ni ṣẹ́rí ó ti ẹ̀ ti kúrò lọ́wọ́ ìjọba àpapọ̀ báyìí ó ti lọ sí national assembly sí àwọn ilé ìgbìmọ̀ aṣojú aṣòfin ìbẹ̀rẹ̀ ó wà nísìn àwọn náà máa sọ́dọ̀fin tó bá ti sọ́dọ̀fin ó dọ̀fin náà ni so ọwọ́ àwọn ìgbìmọ̀ aṣòfin ilẹ̀ yorùbá ìjọba ń ṣe ohun kan tí ó túmọ̀ gbogbo àwọn yorùbá nínú nípa ohun tí ẹ ṣe lórí ẹ̀ wà bí ọlá àti oyè ńláńlá ẹ ti dá lọ́la ẹ ti wà sẹ pé june 12 ó gbọ́dọ̀ ṣe ọjọ́ ìsinmi fún ìjọba tiwantiwa lórílẹ̀‐èdè nàìjíríà àwọn ọmọ tó pé ilé iṣẹ́ nílẹ̀ yorùbá yìí pé bóyá torí ẹni ọ̀ṣẹ́ bá ti dọ́ àbí tó dúpọ̀ jẹ́ apc ó fi kọfí lu wọn lórí tó dúpọ̀ lọ́dún bá ẹgbọ́n ta kí ni tẹ́lẹ̀. Kò sí nǹkan kan tí ó mọ̀ pé mp abiola pé ó jẹ́ ẹnìkan tí ẹ pé ó ní ìran tó dáa púpọ̀ fún ìlọsíwájú ìlú wa àti fún ìlọsíwájú gbogbo àwọn ọmọ káàrojì wa ó dẹ̀ jẹ́ èèyàn tó yẹ pé ó tún nífẹ̀ẹ́ tálákà púpọ̀ ó nífẹ̀ẹ́ mẹ́tọ́lù púpọ̀ gbogbo àwa tá a wà lẹ́pc kárí gbogbo wa la mọ̀ pé a ń láti ṣe nǹkan kan nípa ọ̀rọ̀ mko yìí a ń láti ṣe nǹkan kan a ń láti wú bá ṣe máa dà lọ́la bó tiẹ̀ jẹ́ pé lẹ́yìn ẹ̀ ni a ń láti dà lọ́la ẹ̀ káwọn èèyàn lè mọ̀ pé téèyàn bá ṣe òótọ́ tó bá ṣe dáadáa bó tiẹ̀ ti lọ pàápàá ó yẹ ká yẹ ó yẹ ká dà lọ́la nǹkan tá a fi ṣe nǹkan tí ẹ̀kọ́ tí ààrẹ fi ṣe. Àbájá wọ́n gba owó ẹ̀ padà gẹ́gẹ́ bí a ṣe ń gbọ́ nínú ròyìn kí ni lè sọ pé owó tà bà lọ́wọ́ àbájá bó o ti jọba ṣe. Àtẹ́lẹ̀ ta gbàdọ̀ wọn wà lájẹ bá mi. Ẹ máa gbọ́ tẹ́lẹ̀ ṣe mọ̀ fọ́n tí ń gbowó àbájá yìí sí pẹ́. Ṣé báwo ṣe tó débẹ̀? Ká tó débẹ̀. Ẹgbọ́n tó yẹ ká kọ́kọ́ béèrè ni pé kí náà fi ìtàn kọ́kọ́ gbà lọ́wọ́ ẹ̀ ṣe kí náà fi ṣe oyin ẹ da kí náà fi ṣe ìgbọ́n tó yẹ ká kọ́kọ́ béèrè nìyẹn ṣe rí gbàtà àdéjọba gbọ́dọ̀ wá sọ ni pé owó tá a bá rí gbà lọ́wọ́ àbájá o àbáwọn ní jẹgúdújẹrá mi àwọn olè mi o ó máa wà nínú bọ́jẹ̀tì wọn ni eléyìí náà dẹ̀ wà nínú bọ́jẹ̀tì tẹ bá wo bọ́jẹ̀tì àní kankan tó ń jẹ́ recovered fund láì kan nínú bọ́jẹ̀tì wọn ni bá a ṣe ń gbowó yẹn là ń san sí consolidated revenue fund tẹ bá wo inú bọ́jẹ̀tì ẹ rí mbẹ kò sí ẹnìkankan tó máa sọ pé mo lówó yẹ dẹ̀ wá ó wà mbẹ national assembly gbogbo wọn náà rí mbẹ national assembly á dẹ̀ sọ pé ókè o bẹ́ẹ̀ ṣe máa ń nọ rí o ṣùgbọ́n gbowó yẹn ṣe wà mbẹ ni àti gbogbo nǹkan tá à ń ṣe
ara e na ni owo en la ma bere be billion billion bo na ko oh no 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 ani cherry en to ba ti be ko kan owo mi budget got more because recovery fund no pe line e onje recovery fund ah ni tele but an so ni pe tele before 2015 ka to se budget wa ah ni nkan to jo be a kan mo pe won gbowo ni ko la pa a mo bi to gba lo sugbon leyi president fun re are fun re lo so pe gbogbo owo ba ti gba o consolidated revenue fund ko je won ni budget ke ti gbogbo a ri ibi to wa ka ri to lo ki national assembly gan awon asoju amofin ta won na mo adejare lati ilu owo sara won atejise to wole niyan sheri to ra wa alate alalate pupo ala lo loja pupo ani gbogbo e pupo so yen o ma ko ama koko ra nkan ni men sugbon ko si nkan ti ijoba se iru Lagos Ibadan expressway ta ba pari Lagos Ibadan expressway ka wo jire e ma wo Lagos ita koko pari Lagos Abeokuta Ibadan ita ti koko pari 45 minutes lo ma gba lati ma bo lati Ibadan sepo 45 minutes elomi le ma gbe ni badan ko ma sise le so anfani nla nla ni e awon moto nla nla e ga te ko o ti ti e ba nkan ta te ori kini e tun deport papa le we e deport ibe la ko ma ma ko e ru jade pam pam a gbogbo trailer gbogbo wahala trailer nkan kan eyan diku die nkan kan ta tun fe se ni oro bi won se ma ma fun awon ton wa university o se ma ma fun awon ni loan abi bursary Digital. Jamo we ma e won gba to 759 but 759 gba bi 750,000 o we e po so an iyan ara nkan ta won wo ni pe ba se ma se oro gbogbo awon mo de ma de ma yin mo e won yin pa ma ro gba ati da so ba o to en kon na won ya to won to lo mo e ni ko lo fe je ale o so oro kon o ni awon to ko wo je o ma fun won ni dariji nkan tó ń bá sọ ni pé àwa tá a kówó jẹ a fẹ́ fúnra wa ní ìdáríjì nkan tó ń bá sọ ni ẹ nkan tó ń bá sọ ni ẹ nkan tó ń bá sọ ni pé àwa o tá a ti kówó jẹ a fẹ́ fúnra wa ní nkan tó ń bá sọ ni ẹ má dàrú yóò mú ṣẹ́rí àgbọ̀dọ̀ gbàmọ́ra bí ìlàyé àgbọ̀dọ̀ ṣẹ́rí nkan tó fẹ́ ṣe àgbọ̀dọ̀ gbà ọ́ láyè wọn kò sí nkan ṣẹ́rí kò sí bó lè ṣe lè bó ṣe lè ṣàǹfààní fún mi kò sí ó lè dàbẹ́ pé ó lè dàbẹ́ pé ó lè lákọ̀ọ́kọ́ bàbá fẹ́ ṣe nǹkan tó dá bàbá fẹ́ ṣe nǹkan gidi àkọ́kọ́ lè. ọ̀jọ̀gbọ́n ṣé ìpanadà yẹn tí ẹ bá padà dé tó lè àdúgbà ṣé ìpanadà yẹn ṣé kò ní pẹ́ rárá kò ní pẹ́ ṣẹ́rí torí nsìn gbogbo nǹkan tí aláà fẹ́ mú ṣe gbogbo láti bẹ̀rẹ̀ a kan máa wá bá ká bá ti ń parí ẹ máa wúrú ọ̀rọ̀ ètò iná ṣé bí àwọn ìjọba ṣé bá àwọn ìjọba tán tán ti lọ náà náà ta gbogbo company nípa yìí kí dẹ̀ ṣe pé bóyá mo tiẹ̀ ní nǹkan kan pé bóyá ìyẹn ò dá o màbó kí ni o ṣùgbọ́n àwọn tán tà á fún púpọ̀ nínú wọn ni wọn ò lówó láti wọn ò lè ra transformer pàápàá wọn ò lè ra mítà nǹkan tán fi ń send estimated billing káàkiri fáwọn ọ̀rọ̀ nìyẹn ṣùgbọ́n ara nǹkan tá a fẹ́ tá a mú ṣe ń sè ní bá a ṣe máa ṣètò pé kí ìletò káàkiri kán lè máa láwọn company tí wọn kán máa máa fún wọn níná. ọ̀gá àwọn tó ń gbé náà fún ṣe bá kan fún ṣe fún ọ̀dẹ̀ yá ẹ̀ lè gbá padà lọ́wọ́. ẹ tẹ bá lẹ máa gbà padà kóòtù la máa kọ́kọ́ kọrí sí ìyẹn máa dọ̀rọ̀ rẹpẹtẹ. torí àkọọ́lẹ̀ ti wà. àkọọ́lẹ̀ láti máa ṣe ọ̀rọ̀ iná yìí yàtọ̀ sáwọn tí wọ́n ti kọ́kọ́ ní lọ́wọ́ yìí àwọn tán ti ń gbà tán ṣe. ó tẹ̀ tó dẹ́ni pé a máa lọ sókè bí a ti bá padà wá lásòkè ìbéèrè ni ẹ máa dáhùn sí torí àwọn àwòsàn tó ń lọ káàkiri ni pé ọ̀jọ̀gbọ́n yẹmi òsínbàjò ẹlẹ́sìn kìrìsìtẹ́nì ni wọ́n ààrẹ muhammadu buhari ẹlẹ́sìn mùsùlùmí ni wọ́n àyíkọ́ tó lè lọ bí ẹ bá ti lè wọlé ẹlẹ́ẹ̀kejì báyẹn nígbà mù
ṣe ìfọwọ́sowọ́pọ̀ ti wà pé gbogbo Nàìjíríà bá a bá ti ẹ̀sìn Islam ẹjọ́ tó ń lọ káàkiri ẹjẹ́ adókè lọ́pọ̀ a bá padà wá. Padà ẹ ti wà wákàtí kan pẹ̀lú ọ̀jọ̀gbọ́n Yemi Osinbajo tí wọ́n ṣe igbákejì ààrẹ ilẹ̀ Nàìjíríà. Gbogbo ẹ̀yin tẹ̀sí àtẹ̀jíṣẹ́ tẹ̀sí ránṣẹ́ akéyékéyín. Ẹni tẹ́jú kò tẹ̀ ń gbọ́ ọbẹ̀ ẹnu mọ́tò lẹ́yìn náà wà tẹ̀sí ń gbọ́ wa akéyékéyín. Ó máa dáa kí Nàìjíríà kó lè dùn kó lè dára náà ni gbogbo ilé tí à ń ṣe yìí. Abẹ́rẹ́ ìbéèrè kan lẹ́ẹ̀kan. Báwo ló ṣe wá rọrùn tó? Èmi tí mo jẹ́ kìrìsẹ́nì ẹnì kejì mi ní bá a bá ti wọlé kí gbogbo ọmọ kúkú kí rùn báyìí rùn kò lókàn. Ẹ má máa dáhùn ọ̀rọ̀ oníyẹ̀yẹ́ ló. Ṣé rí tí ò bá jẹ́ nǹkan tí ẹ pé ó ní ìrókèké ewu ń bẹ́ẹ̀ tí ò bá jẹ́ bẹ́ẹ̀ àbákan máa fi rẹ́rìn ni. Ṣùgbọ́n wọ́n ń sọ kiri ni wọ́n ń sọ kiri wọ́n ń sọ. Nígbà tá a fẹ́ ṣe ìdìbò ti 2015 náà wọ́n ṣe ń wí nìyẹn fún APC Islamic kinní kan ni nǹkan kan irọ́ dẹ̀ ni gbogbo ẹ̀ kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ rárá. Ṣé rí ní lákọ̀ọ́kọ́ náà ẹ ti ẹ̀ kọ́kọ́ wo kábínẹ̀tì Muhammadu Buhari Christian tó wà ń bẹ̀ 20 ni wá 18 ni àwọn ẹlẹ́sìn Islam. Ojú ti Christian ju kìíní lọ nínú kábínẹ̀tì head of service Christian Muna Chapo ló ń lọ secretary to government of the federation Christian then àwọn ni 18 minister 18 all together 20 tabako olówó ẹ̀kọ́ 20 ti àwọn tó ń ṣe ẹ̀sìn Islam 18 ni wọ́n ìyẹn ẹ̀kan. Ìkejì téèyàn bá ti ẹ̀lẹ́yàn fẹ́ sọ gbogbo wa di kìíní ṣé Muhammadu Buhari ni ó máa sọ gbogbo wa di báwo ló ṣe fẹ́ ṣe náà báwo ló ṣe fẹ́ ṣe ṣé ó máa lọ ṣé òfin ṣó máa ṣòfin ni àti báwo ló ṣe fẹ́ ṣe báwo ló tiẹ̀ fẹ́ ṣe gbọ̀ngàn náà torí tó bá tiẹ̀ lóun fẹ́ dábàárù nǹkan bẹ́ẹ̀ yẹn gbogbo wa dẹ̀ mọ̀ pé kò lè ṣe kò tiẹ̀ lè dábàá tó bá tiẹ̀ fẹ́ dábàárù nǹkan bẹ́ẹ̀ ó kọ́kọ́ tiẹ̀ láti ọ̀rọ̀ yìí ò tiẹ̀ yé mi bó tiẹ̀ ṣe ṣe ká ṣùgbọ́n mo tiẹ̀ wá fẹ́ sọ̀rọ̀ kan tó yẹ pé ó ṣe pàtàkì púpọ̀ ìyẹn ni pé ṣé mọ̀ pé nígbà tí Muhammadu Buhari kọ́kọ́ jẹ́ president kọ́kọ́ jẹ́ head of state 1984 gbogbo ìgbà tó wà mẹ́ẹ̀ẹ́ àjẹ́ member organization of Islamic Conference OIC àsúmọ́ rárá wọ́n dẹ̀ ń sọ ń gbà pé kó ṣe olóhùn ò ṣe rárá ni o àti 1969 láti jẹ́ observer ní OIC 1969 lábẹ́ general yakubu gowon láti ṣe observer ní OIC ọ̀sẹ̀ àṣẹ member under bangida nígbà tán overthrow buhari ni wọ́n lọ join NYC ní 1986 under Babangida. Gbogbo ìgbà tó ń ṣe ó ní irọ́ kí la fẹ́ lọ join ni organization of Islamic countries kò gbà láti ṣe. Kò sí agbára tí ò ní gbà yẹn. Olùgbẹ́gbẹ́ ológun kò ṣe. Michael Finney bẹ̀rẹ̀ ń gbà yẹn. Michael Finney tán bẹ̀rẹ̀ sí tán ṣe Michael Muhammadu Buhari fúnra ẹ̀ ló lé Michael Finney jáde ń lu yìí tó lé wọn wọ Niger. Muhammadu Buhari náà ló lé gbogbo wọn. Elzaki Zaki Islamic movement of Nigeria Elzaki Zaki de Muhammadu Buhari náà ló mú ọlọ́mọlọ́sẹ́ wọn ọ pé rọ ó lè ló fẹ́ máa dá nǹkan kan lẹ̀ ń bí tó máa dàbí ẹni pé o fẹ́ tọ́rẹ́ pé o máa dàbí pé wọ́n fẹ́ ṣe ìjọba àti ẹ láàrin bí rọ kò sẹ́nì kankan kò sí aṣíwájú ẹ̀sìn kankan tó wà ní túbú nísìn tó wà ní prison. Àfi ẹ̀zákizàkí oríṣiríṣi èèyàn ló dẹ̀ ń sọ nǹkan tó ń wọn o ẹlòmíì ìjọba gbọ́rọ̀ kẹlòmíì ń sọ o àwọn ẹlẹ́sìn tí wọ́n agbọ́n tẹ bá gbọ́n nǹkan tó ń sọ o ṣùgbọ́n kò sí kankan ní wọn tó wà ní túbọ̀ àfi ẹ̀zákizàkí kí tẹ̀ ń ṣe yẹn nìkan torí ọ̀rọ̀ yìí mo bẹ́ẹ̀ yẹn sọ ọ̀rọ̀ burúkú gbáà ni ọ̀rọ̀ àwọn kan wà ẹlòmíì àwọn kan wà jẹ́ pé pásítọ̀ ni wọ́n jẹ́ pé pdp náà ń ṣe o pdp náà ń ṣe àwọ̀ á mọ̀ pé ó ń ṣẹgbẹ́ ṣùgbọ́n ara nǹkan tó ń sọ káàkiri láàrin ọmọọjọ́ lélẹ́yìí a dẹ̀ mọ̀ pé ẹgbẹ́ kejì ni wọ́n ń ṣe ara nǹkan tó dẹ̀ ń sọ rèé pé tó bá ti débẹ̀ nígbà tó wọ́n sọ yẹn ní 2015 wọ́n ní boko haram tẹ́gbọ́n rántí o ní 2015 wọ́n ní
Muhammad Buhari lo won ni nkan to de fin se gogo ara mi ni pe ko le mu nira wa fun good luck Jonathan pe to ba mu nira wa fun gan won ni dibo fun mo ohun lo se gogo ara afigba ton fe pa ti gogo ara n fe pa Muhammad Buhari fun re ni Kaduna 82 people ni won pa nigba ti won attack ti gogo ara ma attack Muhammad Buhari 82 people ni won pa including meje ninu awon ton wa nbe awon eyan ti e gangan awon relation ya awon ebi e awon ebi e igba e awon eyan se e pe ah o ba ki se bo mo pe ya ki se be gogo ara mi o gogo ara mi o ohun na lo ba won ja ti e pe tele Kano won attack emia Abuja gogo e ohun lo ba won ja ti e pe number bo nu ni kan lo wa se gogo won ton so re ton so tele emi ni won pastor to so n ba yen pe gogo a ton so n ba yen won te ki e let me won te let me alone lati le so pe iro la pa n gba yen won tun bere nfin won tun ti bere oro yen nfin nitori gbogbo kilo ah o ki lo tun le pe oju yen lo won tun ti bere yen awon daran daran won ko eh oro daran daran yen lo ah e ma wo se mo oro daran daran lati 2001 titi di 2014 lati n gbu oro daran to e popo kan lati e mu benu emi kan logo ati guma local government ti e pe ja e mo n po kan tori be lo mi wa tawon daran daran ma n fe lo ibi to po si ju te ba wo aimoye nkan to sele ni 2011 ti 2014 nibe yen gan ti e pe ja awon daran daran ati awon kini ti e tun para won ni gbogbo nitori pe kristiani ni president igba yen ko sento ko bi ara ti ko sento ko bi ara ti sugbon nfin to je pe Fulani ni president ah awon ton be roro so won wa roro so gidi ah sugbon won se ranti mi awon o se e to ba fe ka ka ma so to ka le so to gbogbo kini lo de wa la ko le e lo te je on ba te won ko to sele ni 2014 ni kan ni benu yen 2011 lo ko amo ye won ko to de nse la se se di si to ngba ka de jo la se di si ta se n wa solution si se mo pe ko si Christmas kan talking ja eleyi ko sele nitori Olorun ba wa se adetire ti wa solution soro ija laarin awon adaran atabe ni ipele tokan yen next level sa ta tun gbara di bayi ati awon apere awon se kan na wa to ti ja ti wa lori atete n fowo se bayi ja bi ti wa nbe ti aja ku ta lori sirisi awon kan wo gangan e fe ki awon omo yoruba paapaa julo ati awon nigeria lapapo ki won maa gbiyanju kan maa gbiyanju ni next level ta laa lo se ikini ikini ti won lati maa reti gan loro ise fawon odo iṣẹ́ yẹn gan-an ló jẹ́ wá lógún jù adẹ̀ láti iṣẹ́ ta dẹ̀ ń ṣe gbogbo iṣẹ́ ta ń ṣe sì ni pé káàlì wa bá ṣe máa iṣẹ́ yẹn ṣe máa pọ̀ ṣẹ́rí nǹkan tá a máa kọ́kọ́ ṣe tá a kọ́kọ́ fẹ́ mú ṣe ni pé èyí tá ń pè ní empower tí ẹ pé 500,000 là ń gbà ṣiṣẹ́ nìkan a fẹ́ bẹ̀rẹ̀ sí gba 1.5 million ṣiṣẹ́ torí pé 1.7 million people ló ń jáde ní university ní polytechnic àwọn ẹlẹ́ẹ̀kọ́ gíga lọ́dọọdún so akọ́kọ́ láti wá bá ṣe máa ma àwọn èèyàn fi ṣe bọ́n ṣe ń ríṣẹ́ yẹn báyìí náà máa máa ṣe training fún mi náà bẹ́ẹ̀ ṣùgbọ́n tí wọ́n máa pọ̀ sí a ń láti kọ́kọ́ bẹ̀rẹ̀ ìyẹn kan ìkejì ní ọ̀rọ̀ iná yẹn jẹ́ wa lógún fún pọ̀ ọ̀rọ̀ náà jọba ọ̀rọ̀ iná so a ń láti wá nǹkan tá a dẹ̀ ń ṣe ń sì ni pé à ń wá bá ṣe máa máa rí pé ìletò ìletò káàkiri ló ń rí àwọn tó máa máa fún wọn nínà torí tẹ́lẹ̀ nǹkan tá à ń pè ní national grid ni gbogbo iná ti ń wá ṣùgbọ́n sìn a lè ṣe yẹn torí a lè ṣe yẹn nìkan a ń láti wá wá bá a ṣe máa máa ṣe grid yẹn kó wà káàkiri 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 kó má jẹ́ bí kan ni gbogbo náà yẹn ti ń wá torí gbogbo àwọn tailor mechanic welder tọ́nkọ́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 kọ
se ma se kino yen wakati ti se ba tin lo ti je ba tin lo a ma ma ro kekere ni oku a so ba o se ko e ba gbe lu ba mo ni ijoba ni lawo pupo kan o ko da o won se ya fe ti so le ni lati e ma da olohun e ma da cherry cherry te ba wo gbogbo figures yen e ma so figure yen fun yin ni loyinbo ngba ta npa owo ju ni owo iya won ju e de le wo dmo and the phone wallet lo sori internet won wo dmo the debt management office won wo debt management office o wa lori internet o wa won ni website debt management office won wo debt management office o wa nbe wa lori internet sey 19 lati 19 lati 2015
syndicated at our $10 billion ni oyato nu oti o wa gba ton ti yan gba ati o ta ti yan si lapapo gbogbo o da ti ya $10 billion elo ni $10 billion awon ngba kan $35 billion ni gbogbo o ta ti ya labe won o di 67 labe awon ti won ton sore o di 67 ngba yen labe lowo ni oil je 100 to 110 won yawo tori pe won ngba ton ji owo ti pe ka npa won lati ma yawo na ni ngba je pe owo ta npa won ji won ji gbogbo nkan ta wa de yawo fun gbogbo nkan ta wa de yawo fun yi gbogbo nkan ta yawo fun o se nti o dinji railway transfer ayawo railway a o wa nbe second niger bridge ayawo second niger ati ko si nkan ta yawo fun to je pe ki se nkan to je pe o ma safani fun yi nkan ta yawo fun ni and gbogbo nkan ta nya yi o gbogbo nkan ta nya yi ki je fun ilu to fun ilu to to bi to wa to lo to e lo ni ten bi o ton kan kan se ba kan na se ba kan na to a ju wa na lati apa ni ti ire luwe o so ti gba lo ma do ndo gba o ni o do de ki se la lo ma ni ire luwe o ma de be o ma de be o ma de be ni ta nso e ma de kiti in fact ti Lagos Kano e ma ya de kiti o ma de kiti oh yes ah ato yen ngba ti mo lo se kiti mo so fun won lekiti to ma jojo o nbo ah ko ma re se re we de re to ba de ni o ma anfani e po anfani e po o wa gan po ah e wa to e ko abi to la ta ro se ma to me sha a ma se mi ah abi wo de se se ba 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 o ko ba la ni no wa ni se ni se o ye le bi o mo ba o social media ni mo ba ye ni time to ri jo ko mo gbo yin te nso ro la fi se lenu something does happen mo na nje o le ra and got our wash ni pe ati ko won jo ani nkan ta pe ni technology and entertainment advisory group awon technology and entertainment advisory group bo ba amuludu awon ton sise amuludu awon asiwaju awon asoju egbe won ko akowo won jo pe kila ma se lati ri pe eri lo siwaju ni ko je se group yen gan lo advise government thing they are not advise government sha awon ni group yen ni lo advise government thing bye la ni lati se bye la ni lati se iwo ofin bye la ni iwo ofin bye la ni but our first time she thing ni la won technology and entertainment technology yen for won ton se oro elomin kan ton to ni se pelu internet awon fintech company awon company ton ni se payment ton se orisirisi nkan to ni se pelu banking ati payment nkan kan orisirisi awon company then awon entertainment na be gbogbo won awako won soju kan gbogbo awon soju won ako won soju kan pe oke e wa advise won ati se meeting ti a fe to mẹrin marun àwọn náà wọn máa sọ fún wa pé oke bye ọjọ máa wọ. Ẹ ti máa tẹ̀lé ọ̀jọ̀gbọ́n ìdìbò ku wákàtí dé lórí ọmọ ìka. Tí n bá dúró ti ẹ ní oṣù báyìí pàtó nípa ayé mi, ìyá òde ìjẹ́ ọ̀rọ̀ wọn fẹ́ sọ kí ìdìbò tó lè rí ìdìbò láwó lọ́kùnrin. Nǹkan tí èmi máa sọ ni pé ẹ jẹ́ ká wo bí àwọn ọmọ ọmọ wa fà fúnra wa àti bí ọ̀la wa ṣe máa dá ọjọ́ ọ̀la wa kó tí ẹ ká wo nìyẹn pé báwo làwọn kan ṣe máa jèrè nǹkan tí ìlú wa ní o báwo ni àwọn ọmọ ọmọ wa náà jẹ́ ṣe máa jèrè tí a bá fẹ́ ṣe yẹn a ń láti yan olóòótọ́ ìjọba kò dẹ̀ sí ẹnì kankan tí ò mọ̀ ọ̀tá mọ̀ ọmọdé buhari tó le jù gan pàápàá mọ̀ pé olóòótọ́ ni torí ọ̀rọ̀ ìlú wa ó lè ní ò jẹ́ kí ìlú wa rí lọ síwájú o tá a bá yan olóòótọ́ bó ṣe kọ́kọ́ dàbí ẹni pé ó le díẹ̀ nítorí pé akọ́kọ́ láti ṣe oríṣiríṣi nǹkan ni a ní láti ṣe foundation a dẹ̀ ti ṣe foundation yẹn ń ṣe ó kú pé kí a bẹ̀rẹ̀ sí kọ́lé lórí ẹ̀ kí ló wá tòrò kì í ṣe sí la máa sọ pé a fẹ́ padà sẹ́yìn ìbò ìsìn àlọ́wájú ni ká lọ síwájú ká ẹ bá fún muhammadu buhari àtẹ̀mí yẹmi òsínbàjò ọmọ yín ẹ bá fún mi ní àǹfààní ẹ̀ẹ̀kejì
ilu wa toro a da fun gbogbo wa a tu gbogbo alara gbogbo a ri je gbogbo a ri se tori nkan kan ti mi mo ni pe ati mo ma gbogbo ari o atemi o a se ye meji loro mi a lo be lati je nkan kan rara lati bere ti kowo ilu je e le ri nkan to jo be laarin awa meji ta je ohun are emi bakeji e nitori na Olorun a fun wa se ta ba dibo fun Muhammad Buhari o mo le ke ba omo ka rojire na emi ti mo wa nbe fun yin mo le wa nbe fun gbogbo gbogbo wa gbogbo asu gbogbo nkan to to si wa la ma ri gba gbogbo nkan ti o to de to si gbogbo olu la ma ri pa se tori pe a gbodo chite yan ti chite nbe a gbodo mo na je nitori na aro yin pe ti Muhammad Buhari ni ke dipo fun ilu wa ni lo si waju a tu gbogbo alara a de da fun gbogbo a se o ka dupe lowo Olorun ba a ti gbogbo eyin ara ilu patata ti e ti ni bo wa lati aro wakati gba ko pelu igbakeji aare orilẹede Nigeria ọjọgbọn Yemi Osinbajo a ti mu lọ sọtun a ti mu lọ sọtun eyin naa ti mu tiyin jade e ko le da naa ni a de ni igbagbọ pe orilẹede wa Nigeria ada gbadura pe orilẹede Nigeria wọn ni ẹ tó bá fẹ́ torílẹ̀ aṣerere ni aṣerere ń tèmi sáṣẹ ìdúrà So, I do. Temi dupe be shame bi pe o lo dibo o ba dibo to ba wa complete no le di olo lo dibo wa le se bo se temi o Taiwo Akinsola no ru kon temi lo ba ba wo ni la ka ba asma ka di le o